ìdáná làwọ̀ máa ń gbọ́ ọmi. Mo ní bẹ́ ilé bá délé ayé, ẹni ilé bá ti bá múlẹ̀, ó dọ̀rùn alákejì. Àyànfẹ́ rẹ ló ní wá kí ọ. Becky Brown ló pè mí sórí àgbo, ó ní rẹ̀ mí lẹ́kún lòun yọ. Dákun báǹkì àyànfẹ́ mi, báǹkì dúdú ẹ̀mí ni Adúmáradá ojúre bẹ́dẹ̀ yín bẹ́nugun. Ó ní kí ọ kú ọdún, ó ní kí ọ kú ọjọ́ bí rẹ̀. Olùmọ̀sá mọ́dúnmọ́dún nínú owó nínú ńlá ńlá o. Ó ní rí ń gbé sọ̀nù bí ó ṣe bí ọmọ, àrídùnú rẹ̀ ní dìbà dúnjẹ mọ́ lọ́wọ́. Ó ní ìtí o, ó ní ìtẹ́ o. Lọ́jọ́ ẹbí ń palẹ̀, mo lò ní báwọn sí nílé ọjọ́ ẹbí ń pọ̀nà o. Kúkú ní báwọn ròde, kójú rẹ̀ kó mọ́ rí ire, kétí rẹ̀ kó mọ́ gbọ́ ire. Kọ́wọ́ rẹ̀ gbáre mú o, David o. Gbogbo ara rẹ̀ bí lódìrẹ lónìí o. Mo kí ọkọ ọjọ́ bí rẹ̀, gbọ́mọ̀sá mọ́dúnmọ́dún nínú owó nínú ọ̀la ńlá. Nínú àìkúbalẹ̀ ọ̀rọ̀, àlàáfíà bí ló fi máa ń lo gbà o. O ní báwọn fi ìnira lọlé ayé o. Becky Brown aya rẹ̀ ló ní mọ kí ọ. Àyànfẹ́ rẹ̀ ní mọ kí ọ. Mo ní ọmọ gbọ́ mi, èmi mọ lé bàbá rẹ̀ gangan. Ìwọ la kúrẹ́ o. Àkúrẹ́ lomi jẹ́ o, àkúrẹ́ nílé bàbá rẹ̀. Lé àkúrẹ́ ọmọ amúdá sí ilẹ̀ fògùn ẹni parí nílé yín. Ìwọ lọmọ wá o, ọmọ wá ọmọ ẹkùn. Ìwọ lọmọ lọ ọ̀fìn. Ìwọ lọmọ àjà padà nílé bàbá rẹ̀ o, nílé bàbá rẹ̀ o. Adéláwo o, ìwọ lọmọ ọ̀nà tí obìnrin gbà lọ́wọ́ Túnlé yìí o. Bí mo bá dáàfin ọba, ọ̀nà wà fún obìnrin nílé yín. Ọ̀nà wà fọkùnrin nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ lọ́jà méjì tí wọ́n ná lọ́jà o. Bí wọ́n bá ná orí tagun láàárọ̀, wọ́n tún ná ọjà oṣù di ànádòru bíríkítí nílé bàbá rẹ̀ ni. Ìwọ lọmọ lọ́jà kan ọjà kan, ọjà tí wọ́n ná ní ìsí kan nílé yìí o. Ọlọ́pàá tó ń bẹ láàfin ọba bàbá rẹ̀ nílé olóye mẹ́kun. Tó ta owó ti dì bí ẹni tó ń rogun. Ọkùnrin àkúrẹ́ o, bí ọkùnrin àkúrẹ́ bá roko. Ó fi ọbẹ̀ sí lọ, bí ló fi pẹ̀fọ̀n wálé nílé yìí o. Bí obìnrin àkúrẹ́ bá wà roko nǹkan, obìnrin àkúrẹ́ fi agadá pa irin wá sílé yìí o. Bí iná fi gbé irin wálé lọ́jọ́ ìjọsìn. Àkúrẹ́ o, àkúrẹ́ o, àkúrẹ́ kì í kéré kó má ní aṣọ àlà funfun nílé yìí o. David o, èmi mọ̀ pé aṣọ àlà funfun rẹ̀ ń bẹ̀ nínú ọkẹ́ aṣọ. Àkúrẹ́ lomi jẹ́, àkúrẹ́ ọmọ lomi méjì. Omi méjèèjì là ń pè ní àlà o. Àlà òkè, àlà odò, àlà nílé yìí o. Àlà tí àkúrẹ́ fi wẹ orí o. Àlà náà ló fi di orí mú. Àlà náà ló fi di omi arẹmọ lónìí o. David mo kí ọ kú ọdún o. Lé ọmọ àkúrẹ́ olóye mẹ́kun, olóye mẹ́kun, olóye mẹ́kun lẹ́mí jẹ́ o. Aya rẹ̀ ló ní mọ kí ọ. Àyànfẹ́ rẹ̀ ló ní mọ kí ọ. Olólùfẹ́ rẹ̀ ló ní mọ kí ọ. Òrékè rẹ̀ ló ní mọ kí ọ. Èyí bẹ́nugun rẹ̀ ló ní mọ kí ọ. Becky Brown ló ní kí ọ kú ọdún o. Gbọ́mọ̀sá mọ́dúnmọ́dún nínú owó nínú ọ̀la ńlá o. Ẹ̀mí lẹ́kún olóyún rẹ̀ lèmi ń jẹ́. Ó tún dijọ́ mi ọjọ́